Let us pray. Thank you because we're here today. Baba dupe lowo yin nitori pe a wa nihin loni. We thank you because your word will shape our lives and recreate us. Adupe lowo yin nitori pe oro yin yo tun aye wa se yo si tun wa da. We praise you because we know you are a loving God, a merciful God and a gracious God. Adupe lowo yin nitori pe eje Olorun alaanu, eje Olorun olore ofe. You have not called us together to shame us. E ko pe wa lati dojuti wa. To destroy us. Lati pa wa run. To ridicule us or make fun of us. Lati fi wa se si tabi fu wa se leya. You have called us together because you have a solution to our problem. Etipe wa nitori pe eni ona bayo fun isoro wa. You have called us because you are willing to take our load and then to carry it away. Etipe wa nitori pe enfe lati gbe eru wo wa kuro ati lati gbe lo. Where when darkness will want to shed light across our pathway. Nibi ti a wa ninu okoko enfe te imole si pa ona. Where when ignorant you want to make us wise. Nibi ti ati je okoko enfe so wa di ologbon. Father, we pray that as we are here today, everyone will receive from your hand in Jesus name. Baba si gbadura bi gbogbo a se pejọpọ siwaju yin loni gbogbo a yo ri gba lọwọ yin ni oruko Jesu. Let all our doubts clear away. E mu gbogbo iye meji wa kuro. Let all our problems vanish away. E je ki gbogbo isoro wa kora. By your own majestic and mighty hand, solve our problems in Jesus name. Nipa wo agbara ati owo nla yin e yanju isoro wa ni oruko Jesu. From this very day, lati oni lo, begin to reveal your mind to us. Be si ma fi ru yin han wa. Show us the way out. Fi ona abajade han wa. Because we know there is a solution in your hand to every problem that's on earth. Nitori amọ wipe ona abayo nbe fun gbogbo isoro to ba ti eyan ba doju ko ninu aye. Give us that solution. E fun wa ni ona abayo. Help us to work it out. E ran wa lowo lati yanju. We know you have answered. Amọ wipe e ti dahun. In Jesus name we pray. Ni oruko Jesu ni agbadura. The newcomers can sit down if you've been given the cards. Just fill it and return to the ushers. Awon ti won sese wa loni won le joko ki won si fi card ti a ti fun won pada fun adire ton ba ti kan ti a bere si. As we heard in the announcement, we're giving up the whole of this month to talking on marriage in all the areas of marriage, family, children, everything you can think about in marriage. Gege bi e se gbo ninu ifilo, a fi aya osu yi soto lati so lori igbeyawo, lori ohunkohun ti o ba lero nipa igbeyawo, yala igbeyawo fun ra re ni tabi ebi tabi awon omo. Marriage is central in God's plan for the whole earth. Igbeyawo o je ohun ti o wa ninu ti o je ipile eto Olorun fun gbogbo eyan ninu aye. It is central in society. It's important in society. O je ohun ti o se pataki ti o si se koko ni awujo papa. And even though most young people don't know how serious and weighty marriage is, all the same, it's a weighty and serious matter. Bi o tile je pe opolopo odo ni ko mo bi igbeyawo se nipon to, sibe o je nkan to wo to si nipon. Because it can be the reason or the source of your happiness or your sorrow all through life. Nitori pe o le je eredi ibanuje re tabi ayo re ninu aye re. Now you recognize that all we say on marriage is not to make you unhappy. It's to reveal to you what is the standard of God. O mo wi pe ohun gbogbo ti a ba nso ninu oro igbeyawo ki se pe lati mu kinu re baje, sugbon lati le fi iwon Olorun han ni. You realize that when God meets us, he takes us up from where he meets us. O mo wi pe nigba ti Olorun ba wa pade, o mu o be si eto wa lati bi ti o ti ba wa pade. We have all missed our way before we came to Jesus Christ. Gbogbo wa ni a ti sina ki a to wa si odo Jesu Christ. In very many areas of life. Ni opolopo ona ninu aye. And even after we have come to the Jesus Christ. Lẹ́yìn ìgbà tí a ti lẹ̀ ti wá sí ọ̀dọ̀ Jésù Kristì. Sometimes because we are not properly taught. Nígbà mìíràn nítorí pé a kò kọ́ wa dáradára. Or because we didn't hear all that was taught. Tàbí nítorí pé a kò gbọ́ ohun gbogbo tí a kọ́ wa. Or because we felt we knew when we did not know. Tàbí a lérò wípé a mọ̀ nígbà tí a kò mọ nǹkan kan. Even as believers, we have sometimes gone into mistakes in this important area of our lives. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ pàápàá, ìgbà mìíràn wà tí a ti ṣe àṣìṣe ní ọ̀nà yìí nínú ayé wa. And because it's a common problem in life. Nítorí pé ó sì jẹ́ ìṣòro tí gbogbo ènìyàn ní ayé. In all churches and in society all around us. Ní àwọn ilé ìjọsìn àti àwọn àwùjọ tó yí wa ká. We may not quickly discover that there is any mistake that we have made. A lè tètè má mọ̀ wípé àṣìṣe kan wà tí a ti ṣe. So God is not condemning us because we have made mistakes. Nítorí náà Ọlọ́run kò dá wa lẹ́bi nítorí pé a ti ṣe àṣìṣe. But as God and as Father, he needs to reveal his mind and his will to us so that he himself will help us
us to plan and replan whatever might have been spoilt in our lives. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run àti Bàbá ó ń fẹ́ láti fi ìfẹ́ rẹ̀ hàn wá nígbà tó bá sì fi hàn wá láti ràn wá lọ́wọ́ láti gbèrò rẹ̀ àti láti lè mú ṣẹ. You see, the messages may reveal where you are wrong. Àwọn ìwàásù náà ó lè fi ibi tí o ti ṣàìṣe hàn ọ́. But you see, when God searches you, he searches you to, so as to see what to supply, not so as to throw you into hell or to destroy you. Ṣùgbọ́n tó wà níbẹ̀ ni pé nígbà tí Ọlọ́run bá wádìí rẹ̀, ó ń wádìí rẹ̀ láti rí àwọn nǹkan tí o kò ní láti lè pèsè rẹ̀ fún ọ, kì í ṣe pé láti lè gbé ọ sọ́nà. When human beings set up a committee, a panel to probe, to search, they do that so as to find somebody that is guilty they can throw in prison. Nígbà tí àwọn ènìyàn nínú ayé tó ń bá yan ìgbìmọ̀ alábẹ́ṣẹ́kélé kan láti wádìí ọ̀ràn kan, wọ́n ń wádìí ọ̀ràn láti lè máa àwọn tí ó bá jẹ̀bi kan bá lè sọ wọ́n sí ọgbà ẹ̀wọ̀n. When God searches you, he's not searching you, not examining you so that he can throw you away and destroy you. He's searching so that you can see where to receive help from God. Nígbà tí Ọlọ́run bá ń wádìí rẹ̀, kì í ṣe pé ó ń wádìí rẹ̀ láti dá ọ lẹ́jọ́ tàbí láti sọ sínú túbú, ṣùgbọ́n ó ń wádìí rẹ̀ kí ó bá lè rí ibi tí o ti ṣe àṣìṣe kí ó bá sì lè tọ́ ọ sọ́nà. You know, many people are new here and they are innocent even though they are ignorant. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sì jẹ́ ènìyàn tuntun ní ìbí ó tilẹ̀ yẹ pé wọ́n jẹ́ ojú tuntun ṣùgbọ́n wọ́n tún jẹ́ òpè. Now you don't condemn yourself for what you don't know. You have not been taught, so you cannot know what you have not been taught. Má ṣe dá ara rẹ lẹ́bi bóyá o ti ṣàìṣe kan nínú nǹkan yìí nítorí pé a kò tí ì kọ́. Yours should be the attitude of Samuel, speak Lord for thy servant heareth. Ohun tó yẹ kó jẹ́ ìwà rẹ ni bíi ti Samueli tó wí pé máa wí Olúwa nítorí ìránṣẹ́ rẹ̀ ń bọ̀. The only thing is that you see, even when you are sincere, you sometimes suffer in your sincerity. Ohun tó wà níbẹ̀ ni pé bí ó tilẹ̀ pé nígbà mìíràn o jólóòtọ́ sí ara rẹ, ṣùgbọ́n o tún máa ń jìyà nínú ìjólóòtọ́ sí ara rẹ. You think of you and your wife at home when your wife was using the pressing iron and the light is on and the iron is hot. Ìwọ wo gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìyàwó rẹ ń fẹ́ lọṣọ nínú ilé, ó sì ti gbé ayọ́nù tí yóò fi lọṣọ, ó ti fi okun rẹ̀ sínú mọ̀nàmọ́ná. Ohun tí a fi ń lọṣọ yìí sì ti gbóná. And she has finished ironing the clothes about 30 minutes ago. Ó sì ti parí aṣọ lílọ̀ ní nǹkan bí 30 ìṣẹ́jú sẹ́yìn. And you sincerely, innocently feel that she switched on and she switched off the iron. Láìmọ̀, ìwọ sì jẹ́ òpè sí wípé ohun tó fi ń lọṣọ yìí pé ó gbóná wá wípé kò sì tí ì paná rẹ̀. In all your sincerity and innocence that your wife had removed the contact from the electricity, you just take the iron with two hands and all your hands are burnt. You are sincere but you suffer. Pẹ̀lú ìjólóòtọ́ rẹ àti àìmọ̀kan rẹ wípé ìyàwó rẹ kò tí ì yọ ọkùnrin náà kúrò. That she had removed it. Pé ó ti yọ ọkùnrin náà kúrò, ìwọ wá lọ gbé ohun tí a fi ń lọṣọ wá gbá mú pẹ̀lú ọwọ́ rẹ méjèèjì, ọwọ́ rẹ wá bó. So even though you are sincere, your hands will still be burnt. Bí ó tilẹ̀ jẹ́ pé ojólóòtọ́ ọwọ́ rẹ yóò jóná. It's the same thing in marriage. Bákan náà ni nínú ìgbéyàwó. There are some things we do innocently and sincerely, but sincerity is not an excuse. Àwọn nǹkan kan wà tí à ń ṣe pẹ̀lú òtítọ́ ọkàn àti láìmọ̀kan, ṣùgbọ́n ìjólóòtọ́ ọkàn sí ara wa yìí kì í ṣe àwáwí. You know, the Bible says in Proverbs chapter 16. Bíbélì sọ nínú ìwé òwe orí 16. We'll be quoting many verses, so you just have to be fast in opening the Bible. A máa tọ́ka sí ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì, nítorí náà wà yára kankan láti máa ṣí Bíbélì rẹ. In Proverbs chapter 16. Nínú ìwé òwe orí 16. Verse 25. Ẹsẹ̀ 25. There is a way that seemeth right unto a man, but the end thereof are the ways of death. Ọ̀nà kan wà tí ó dàbẹ́ ni pé ó dára fún ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ lé ọ̀nà ikú. That's telling us we can be sincere and still die in sincerity. Eléyìí ni wípé a lè jólóòtọ́ sí ara wa, ṣùgbọ́n kí a tún kú sínú ìjólóòtọ́ sí ara wa. We must be innocent and yet suffer in our innocence. A lè jẹ́ aláìmọ̀kan, ṣùgbọ́n kí a tún jìyà nínú àìmọ̀kan wa. We may feel a way is right, a method is right, a procedure of marriage is right, and yet it can lead us into difficulties and death in future. A lè lérò wípé àṣà kan tàbí ipa ọ̀nà kan tàbí ìgbésẹ̀ kan nínú ìgbéyàwó ó jẹ́ eléyìí tí ó dára, tí ó sì tọ̀nà, ṣùgbọ́n kí ó mú wa, kí ó kó wa sínú ìyọnu ní ọjọ́ iwájú. In Ecclesiastes chapter 11 verse 9. Nínú ìwé oníwàásù oríkọkànlá ẹsẹ̀ ìkẹsàn-án. Ecclesiastes 11 verse 9. Oníwàásù oríkọkànlá ẹsẹ̀ ìkẹsàn-án. Rejoice, O young man, in thy youth. Let thine heart cheer thee in the days of thy youth. Walk in the ways of thine own heart and in the sight of thine eyes. But know thou that for all these things God will bring thee into judgment. Máa yọ̀ ìwọ ọ̀dọ́mọdé nínú ìwé rẹ, kí o sì jẹ́ kí ọkàn rẹ kí ó mú ọ lára yá lé ọjọ́ ìwé rẹ.
ki o si ma rin nipa ona okan re ati nipa ire oju re sugbon iwo me yi pe nitori nkan wonyi Olorun yo mu o wa si idajo. Young men and young women may follow a path in life very sincerely and innocently. Awon odomokunri ati odomobirin won le ma to ipa ona kan pelu otito okan ati lai mo kan ninu aye. Because our parents failed to teach us the way of the Lord in marriage. Nitori pe awon obi wa won kuna lati ko wa nipa ona Oluwa ninu igbeyawo. They might have taught us, but the examples we see all around deceived us, and we feel the multitude must be right. Sugbon won le ko wa ki asu ma lero yi pe awon apere ti an ri kakiri ni ode won ni lati je ile ti o se tele. And it says rejoice, O young man. O si wi pe ma yo iwo odomode. Do you know, young man, not all that makes you to laugh or to smile is actually good for you. Njo mo iwo odomode ki se gbogbo to npa olayo to mu ki o rerin ni o dara fun o. Let thine heart cheer you. Not all you think is cheerful actually is all right for you. E si je ki okan re ki o mu olara ya ki se gbogbo to mu olara ya ohun na lo dara. It says walk in the ways of thine heart. O ni ki o ma rin ni nipa ona kan re. And whatever is good in the sight of thine eyes. Ati onkon ti o ba dara nipa ire oju re. That's talking of sincerity. Ele soro nipa ijolo to si ara wa. That you feel there's nothing wrong in this. Pe ki a ma lero pe ko si nkan to buru ninu ile. And yet the word of God says that as you rejoice, as you are cheerful, as you smile, as you do whatever is good in your sight, remember this. Know this. God will bring you to judgment if you do anything that is wrong. Sibe Olorun oro Olorun so wipe bi o tin mu olara aya yi ti o si rin nipa nipa okan re ati nipa nkan ti o fojuri wipe ki o ranti wipe Olorun yo mu o wa si idajo. Now even though marriage is common, we are different people. Bi o tile je pe igbeyawo wopo sugbon awa je eni oto. I am different from my brother interpreting, for example. Mo yato si arakunrin mi to nse ogun fo fun mi. Now because I am different from you and you are different from me, I cannot approach marriage just like you will approach marriage. Nitori pe a yato si ara wa, nitori pe emi yato si iwo, a ko le dawo le igbeyawo bakan ni ona kan na. Samson and Samuel, their names are similar, and yet you see their lives were different. Samsoni ati Samueli, o ri pe oruko won bi a se npe o fe bara won mu, sugbon igbeyawo won yato. Elijah and Elisha were both servants of God, but you see in marriage they cannot copy one another. Elijah ati Elisha awon mejeji jo je iranse Olorun ni, sugbon won ko le se afarawe ara won ninu igbeyawo. Jacob and Jabez may both be blessed by God, but when it comes to marriage, each one, Jacob must go to approach God, Jabez must go to approach God differently. Jacob ati Jabesi won le jo je eni ti Olorun ti bukun, sugbon won yato geregede ninu igbeyawo. Nigba ton ba fe se igbeyawo, Jacob ni lati lo ba Olorun loto, bakan na ni Jabesi ni lati lo ba Olorun loto. Ezekiah and Nehemiah may sound alike, and yet even though they are both men of God at different times, their lives were unique and different. Ezekiah ati Nehemiah oruko won yi o le dabe ni pe o bara won mo, sugbon ebi o tile pe won jo je iranse Olorun ni, awon kan ti won se ati igbesi aye won yato sira won. Peter and Paul were different even though they were apostles. Peteru ati Paulu won yato sira won bi o tile je pe apostles ni won. John and James were different even though they were apostles and even of the same parents. Johannu ati Jacob won yato sira won bi o tile je pe apostles ni won, obi kan na lo tun bi won. Mary and Martha were close together. They were relatives. Maria ati Martha ibatan jo ni won. But you see they are different. Sugbon won yato sira won. When it comes to marriage, nigba to ba de ibi ti gbe, Mary cannot go to ask Martha, how did you do it, and just copy it like that. Maria ko le lo ba Martha ki o si ma bere lowo re pe bawo ni o ti se, ki o si ma se afarawe re. Matthew cannot go to Matthias and say, how did you do it, let me get your notes. Matthew ko le lo ba Matthias ki o si ma bere lowo re pe bawo lo ti se, fun mi lakosile bi o ti se. We're different and we're unique, and God is planning for every life in a different way. Asi yato gedegede si ara si ara wa, nitori na Olorun gbero fun wa ni ona to yato si ara wa. We cannot do just what we like. A ko le se nkan ti o ba kan wu wa. When you tell little children they cannot do just what they like, they think you are putting them in bondage. Nigba to ba so fun omo kekere pe ko le se nkan ti o ba wu, yo ma loro pe won fi ohun sinu ide. It's a mark of love when the adult is telling the little children don't do as you like. O je ami fe nigba ti agbalagba ba so fun omode wipe ma se se bi o ti fe. The children may not understand, but the parents are saying that for their good. Oye le ma ye awon omo won yin, sugbon awon obi won yin so nkan yin fun ere won. And all that God tells us in the Bible is for our good. Ohun gbogbo ti Olorun si n so fun wa
nínú Bíbélì fún àǹfààní wa ni. Now, you know you don't belong to yourself if you are a believer. O mọ̀ pé bí o bá jẹ́ onígbàgbọ́, o wà fún ara rẹ mọ́. In 1 Corinthians chapter 6 verses 19 and 20. Nínú ìwé Kọ́rìntì kínú orí kẹfà ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. What know ye not that your body is the temple of the Holy Ghost which is in you, which ye have received of God, and ye are not your own? Tàbí ẹ̀yin kò mọ̀ pé ara yín ni tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́ tí ń bẹ nínú yín, tí ẹ̀yin ti gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin kìí sì ṣe ti ara yín. Ye are not your own. Ẹ̀yin kìí sì ṣe ti ara yín. Now you see, your own brother might have got married, but if you are a believer, you don't belong to yourself. Arákùnrin ẹni tó jẹ́ ẹ̀gbọ́n rẹ, ó ti lè ṣe ìgbéyàwó, ṣùgbọ́n ó jẹ́ onígbàgbọ́, ẹ kìí ṣe ti ara yín mọ́. You cannot plan your life the way you want it. O kò lè gbèrò nípa ayé rẹ bí o ṣe ń fẹ́. Because you have planned that you may be sincere and innocent, and yet you may be wrong and you may suffer. Síbẹ̀ o ti gbọ́ wípé o lè jẹ́ olóòótọ́ sí ara rẹ, kí o sì jẹ́ aláìmọ̀kan, síbẹ̀ kí o wá jìyà nítorí òpè àti àìmọ̀kan rẹ. Then the Lord is asking you. Olúwa sì ń bèrè lọ́wọ́ rẹ. How can you be thinking of your life on your own way? Don't you know you don't belong to yourself? Báwo ni wàá ṣe máa gbèrò nípa ìgbésí ayé rẹ fúnra rẹ? O kò wá mọ̀ wípé o kìí ṣe ti ara rẹ mọ́ ni. For ye are bought with a price, therefore glorify God in your body and in your spirit, because they belong to God, which are God. Nítorí a ti rà yín ní iye kan, nítorí náà ẹ̀yin Ọlọ́run lógo nínú ara yín àti nínú ẹ̀mí yín tí ń ṣe ti Ọlọ́run. You see, the practices of the world are very common, and we see them here and there. Àṣà àti ìṣe ayé ó wọ́pọ̀, a sì ń rí wọn níhìn-ín àti lọ́run. If you are a believer. Bí o bá jẹ́ onígbàgbọ́. And if you are born again. Bí o bá sì ti di àtúbí. That means you are a believer. Èyí ni pé o jẹ́ onígbàgbọ́. Now, after you have given your life to the Lord Jesus Christ. Pé lẹ́yìn tí o ti fi ayé rẹ fún Jésù Kristì Olúwa. You cannot copy the people of the world. O kò lè máa ṣe àfarawé àwọn ènìyàn tí ń bẹ nínú ayé. For many reasons, I'll give you a few. Fún ọ̀pọ̀lọpọ̀ ìdí, ṣùgbọ́n wọ́n fún ọ ní díẹ̀. The people of the world are controlled by the devil. Èṣù ló ṣe àkóso àwọn ènìyàn inú ayé. And the believer will not allow himself to be controlled by the devil. Onígbàgbọ́ kò sì nígbà èṣù láyè láti pé kí èṣù ṣe àkóso òun. The people of the world are ignorant and foolish. They are not taught the word of God. Àwọn ènìyàn inú ayé òpè àti aláìmọ̀kan ni wọ́n, a kò kọ́ wọn láti inú ọ̀rọ̀ Ọlọ́run. You don't want to follow somebody who is not properly taught. O kò fẹ́ tẹ̀lé ẹni tí kò lẹ́kọ̀ọ́. The people of the world are following the systems and the traditions of the world. Àwọn ènìyàn inú ayé wọ́n tẹ̀lé àṣà àti ìṣe ayé. You don't want to be bound by the traditions of the world. O kò fẹ́ kí àṣà ayé kó dì ẹ́ nígbòkú. The people of this world are suffering for the results of what they do. Àwọn ènìyàn inú ayé yìí wọ́n ń jìyà nítorí àbáyọrí ohun tí wọ́n ṣe. You don't want to follow somebody who is regretting that he made a mistake in his life. O kò fẹ́ tẹ̀lé ẹni tí ó ń kábàámọ̀ nítorí ohun tí ó ṣe nínú ayé rẹ̀. The people of the world are already crying, who shall deliver us from all this mess we put ourselves in? Àwọn ènìyàn inú ayé wọ́n ti ń kígbe náà wípé ta ni yóò gbà wá kúrò nínú wàhálà àti ìyọnu tí a kóra wá sí. If you are going to follow anybody, definitely it is not somebody who is already crying and regretting for the mistakes of the past. Bí o bá tilẹ̀ tẹ̀lé ènìyàn, kìí ṣe ẹni tí ó tilẹ̀ ti ń kábàámọ̀ nísinsìnyí nítorí ohun tí ó ti ṣe látẹ̀yìnwá. In Romans chapter 12. Nínú ìwé Rómù orí 12. Verse 2. Ẹsẹ̀ 2. And be not conformed to this world, but be ye transformed by the renewing of your mind, that ye may prove what is that good and acceptable and perfect will of God. Kí ẹ má sì da ara yín pọ̀ máa yé yìí, ṣùgbọ́n kí ẹ paradà láti di titun ní ìrò inú yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà tí ó sì pé. It is foolish to copy the people of the world in marriage. Ó jẹ́ ìwà òmùgọ̀ pátápátá láti káṣà àwọn ayé nínú ìyàwó. If you are a believer. Bí o bá jẹ́ onígbàgbọ́. Now, how did Jesus teach us to pray? Báwo ni Jésù ṣe kọ́ wa kí a gbàdúrà? In Matthew chapter 6. Nínú ìwé Matthew orí kẹfà. Verses 9 and 10. Ẹsẹ̀ ìkẹsàn-án àti ìkẹwàá. After this manner, therefore, pray ye. Báyìí. Our Father, which art in heaven, hallowed be thy name. Nítorí náà, báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà, Bàbá wa tí ń bẹ lé ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ. Thy kingdom come. Kí ìjọba rẹ dé. Thy will be done in earth as it is in heaven. Ìfẹ́ tirẹ ni kí a ṣe bí ti ọ̀run bẹ́ẹ̀ nílé ayé. That's a prayer for our marriage. Àdúrà fún ìgbéyàwó wa ni. In our marriage, it shall be the will of God be done on earth as it is done in heaven. Nínú ìgbéyàwó wa, ìfẹ́ rẹ ni kí a ṣe ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run. The world is upside down. How can we copy the world? Ayé ti doríkodò, báwo la ṣe lè káṣà ayé? The world is suffering for mistakes of centuries, of years. How can we follow the world? Ayé ń jìyà nítorí àṣìṣe tí wọ́n ti ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ọdún.
ọdún sẹ́yìn, báwo ni a ṣe lè kàṣà wọn? In our marriage, our prayer must be, O God, thy will be done. As it is done in heaven, so on earth here. Àdúrà wa nínú ìgbéyàwó ní láti jẹ́ wípé Ọlọ́run ìfẹ́ tirẹ̀ ni kí a ṣe bí ti ọ̀run bẹ́ẹ̀ nílé ayé. I told you cannot follow the world because the world is following the facts and the fashions and the traditions of this world. Mo sọ fún ọ wípé o kò lè tẹ̀lé àṣà yìí nítorí pé ayé wọn tẹ̀lé àṣà tí wọ́n ti gbé kalẹ̀ fúnra wọn nínú ayé. In Mark chapter 7. Nínú ìwé Mark orí keje. Mark chapter 7. Mark orí keje. Verse 13. Ẹsẹ̀ ìkẹtàlá. Making the word of God of none effect through your tradition which ye have delivered, and many such like things do ye. Ẹ̀yin fi òfin àtọwọ́dọ́wọ́ tiyín tí ẹ fi lélẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run di asán àti ọ̀pọ̀ irú nǹkan bẹ́ẹ̀ lè ẹ̀yin ṣe. The people of the world by their traditions in marriage, they have made the word of God of none effect, and surely you don't want to follow that. Àwọn ènìyàn inú ayé nípa òfin àtọwọ́dọ́wọ́ àti àṣà wọn, wọ́n ti sọ ọ̀rọ̀ Ọlọ́run di asán, ó dá mi lójú pé o kò fẹ́ tẹ̀lé eléyìí nínú ìgbéyàwó. Because you can only build your life on the strong foundation of the word of God. Nítorí pé lórí ọ̀rọ̀ Ọlọ́run tí ó dúró nìkan ni o lè gbé ayé rẹ ró. In verse 9. Nínú ẹsẹ̀ ìkẹsàn-án. And he said unto them, full well ye reject the commandment of God, that ye may keep your own tradition. Ó sì wí fún wọn pé lóòótọ́ ni ẹ̀yin kọ òfin Ọlọ́run sílẹ̀ kí ẹ̀yin kí ó lè pa òfin àtọwọ́dọ́wọ́ ti yín mọ́. Do you want to reject the commandment of God like the worldly people have done? Ǹjẹ́ o fẹ́ kọ òfin Ọlọ́run sílẹ̀ bí àwọn ènìyàn inú ayé ti ṣe bí? Don't you know that when the people of the world follow their own tradition, they reject and neglect and discard entirely? O kò mọ̀ wípé nígbà tí àwọn ènìyàn tí wọ́n gbé òfin àtọwọ́dọ́wọ́ tí wọ́n sílẹ̀ tí wọ́n sì ń tẹ̀lé, wọ́n ti ṣá òfin Ọlọ́run tí wọ́n ti fojú tẹ́ḿbẹ́lú rẹ̀. Oil and water do not mix. Omi àti epo kì í pàdé. The word of God and tradition of men cannot mix together. Òfin Ọlọ́run àti àṣà ènìyàn wọn kò lè pàdé. Night and day are separated perpetually. Òru àti ọ̀sán a ti yà wọ́n nípasíra wọn. And the word of God is perpetually separated from traditions of men. Òfin Ọlọ́run àti àṣà ènìyàn ti yà wọ́n nípa pátápátá sí ara wọn. As the east is far from the west, so is the tradition of men far from the word of God. Bí ìlà oòrùn bí ó ṣe jìnà sí ìwọ oòrùn, bẹ́ẹ̀ náà ni òfin Ọlọ́run yà, bẹ́ẹ̀ náà ni àṣà ènìyàn ni ó jìnà réré sí òfin Ọlọ́run. What are traditions of men in marriage? Kí ni àṣà àwọn ènìyàn nínú ìgbéyàwó? For those who want to get married. Fún àwọn tó ń fẹ́ ṣe ìgbéyàwó. You know, they recommend your friends recommend people to you. Why don't you think of so and so? Ọ̀rẹ́ rẹ ni yóò máa tọ́ka sí àwọn ènìyàn fún ọ pé kí ló ń rò nípa lágbájá náà. As east is far from the west. Bí ìlà oòrùn ti jìnà réré sí ìwọ. As darkness is separated from light. Bí a ti ya òkùnkùn kúrò nínú ìmọ́lẹ̀. So is our tradition of making recommendations in marriage far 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 from the word of God. Bẹ́ẹ̀ náà ni àṣà àti máa tọ́ka sí ẹnìkan fún ènìyàn nínú ìgbéyàwó ló yàtọ̀ sí òfin Ọlọ́run. Do you know that your friends will tell you so and so is rich after all? There is money there. Ǹjẹ́ o mọ̀ pé ọ̀rẹ́ rẹ yóò máa sọ fún ọ pé lágbájá ṣèbó lówó ó wà níbẹ̀. And yet, as the east is far from the west, so is consideration in marriage far from considering money. Nítorí náà, bí ìlà oòrùn bí ó ṣe jìnà sí ìwọ oòrùn ni ìgbà ọ̀rọ̀ ìgbéyàwó rò ni ó jìnà réré sí owó tó ń bẹ nínú rẹ̀. Look at Psalm 62. Orin Dáfídì orí kejìlélógún. And in verse 10. Ẹsẹ̀ ìkẹwàá. Psalm 62 verse 10. Orin Dáfídì orí kejìlélógún. Trust not in oppression. Become not vain in robbery. If riches increase, set not your heart upon them. Má ṣe gbẹ́kẹ̀lé ìnilára, kí o má sì ṣe gbéraga lé olè jíjà. Bí ọ̀rọ̀ bá ń pọ̀ sí i, má ṣe gbé ọkàn yín lé. And this is what the people of the world depend on when they consider marriage. Ohun tí àwọn ènìyàn inú ayé sì ń gbẹ́kẹ̀lé nìyí nígbà tí wọ́n bá ń gba ọ̀rọ̀ ìgbéyàwó rò. And yet the word of God is telling us, be very careful, don't set your heart on riches, because it will not last. Síbẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ń kìlọ̀ fún wa wípé má ṣe gbé ọkàn rẹ lé ọ̀rọ̀ nítorí pé kò ní pẹ́ lọ títí. If that is what you are considering, then it means that you are traditional in your thinking and you are far away from the plan of God. Bí ó bá sì jẹ́ pé nǹkan tí ò ń rò nìyí, èyí ni pé o ti káṣà àwọn ènìyàn nínú èrò rẹ àti ìgbéyàwó rẹ, o sì ti jìnà réré sí ìlànà Ọlọ́run. Ecclesiastes chapter 5 and verse 10. Oníwàásù orí karùn-ún ẹsẹ̀ ìkẹwàá. He that loveth silver shall not be satisfied with silver, nor he that loveth abundance with increase.
This is also vanity. Ẹni tí ó bá fẹ́ fàdákà, fàdákà kì yóò tẹ́ ẹ lọ́rùn. Bẹ́ẹ̀ ni ẹni tí ó fẹ́ ọ̀rọ̀ kì yóò tẹ́ ẹ lọ́rùn. Asán lè yí pẹ̀lú. In 1 Timothy chapter 6. Nínú ìwé Timothy kìíní orí kẹfà. 1 Timothy chapter 6. Timothy kìíní orí kẹfà. Reading in verse 10. Ẹsẹ̀ ìkẹwà. For the love of money is the root of all evil. Nítorí ìfẹ́ owó ni gbòǹgbò búburú gbogbo. And the people of the world are evil, because you see, in the consideration of marriage, this is a major thing that many people consider. Àwọn ènìyàn inú ayé sì jẹ́ ènìyàn búburú, nítorí pé nínú ìgbéyàwó wọn, nǹkan tí wọ́n ń gbàrò nìyí. And the lady that loves silver will never be satisfied even with silver. Ọ̀dọ́mọbìnrin tó sì fẹ́ràn fàdákà, fàdákà kò ní tẹ́ lọ́rùn. The lady that is looking for somebody that has much money will never be satisfied. Ọ̀dọ́mọbìnrin tó ń wá ẹni tó ní owó kò ní tẹ́ lọ́rùn. And the love of money is the root of all evil. Ìfẹ́ owó sì ni gbòǹgbò búburú. Which while some converted after they have erred from the faith, pierce themselves through with many sorrows. Èyí tí àwọn mìíràn ń lépa tí a sì mú wọn ṣáko kúrò nínú ìgbàgbọ́, wọ́n sì fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn lé ọkọ̀. Now we have learned that marriage is a serious and weighty matter. Báyìí, a ti kẹ́kọ̀ọ́ wípé ìgbéyàwó ó jẹ́ ọ̀rọ̀ tó wúwo tó sì nípọn. It has caused many people many problems and heartaches. Ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ìbànújẹ́ kó bá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. And yet we cannot dip our head in the sand and forget about it and say, well, don't worry, marriage is not important. Síbẹ̀ a kò lè rí orí wa bọlẹ̀ kí a sì máa wípé gbàgbé nípa rẹ̀, eléyìí kò ṣe pàtàkì nínú ìgbéyàwó. Because we know marriage is important. And yet many people have gone into it innocently and sincerely, and they have suffered. Síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ti tẹsẹ̀ bọ́ pẹ̀lú òpè àti ìwà ẹ̀mọ̀ kan tí wọ́n sì jìyà. I've seen that you may be very innocent and sincere, and yet you may be suffering. Ẹ àti rí bákan náà wípé o lè jẹ́ òpè kí o sì jẹ́ aláìmọ̀ kan kí o sì máa jìyà. I just told you that you're a unique person. Mo ṣẹ̀ṣẹ̀ sọ fún ọ wípé o wà fúnra rẹ. Your life is different from the life of every other person you may know. Ìgbé ayé rẹ yàtọ̀ gédégédé sí ti ẹlòmíràn tí o lè mọ̀. Because you are different and unique. Nítorí pé o sì yàtọ̀ tí o sì jẹ́ ẹnìkan. You must follow the plan of God for your own life in marriage, otherwise you will suffer in life. O gbọ́dọ̀ tẹ̀lé ètò Ọlọ́run fún ara rẹ nínú ìgbéyàwó, bí bẹ́ẹ̀ kọ́ wàá jìyà nínú ayé rẹ. We cannot copy the world, I've told you. A kò lè kàṣà ayé, mo ti sọ fún ọ. Because the world is following the traditions of the world. Nítorí pé ayé ń tẹ̀lé àṣà ayé. Now you know that as soon as we're growing up, o mọ̀ wípé ní kété tí a bá ń dàgbà, we unconsciously begin to think about marriage. Láìmọ̀, a ó bẹ̀rẹ̀ sí máa ronú nípa ìgbéyàwó. Is that wrong? Ǹjẹ́ eléyìí lòdì? Of course no. Rárá. You feel hungry. Ibi ń pa ọ́. And when you feel hungry, there's a desire you to get food and be able to eat. Nígbà tí ebi bá ń pa ọ́, wàá fẹ́ láti rí oúnjẹ láti jẹ kí o sì jẹ. Now that doesn't lead you to steal. Eléyìí kò tọ́ ọ lọ, kò mú ọ jalè. But it leads you to want to find food in a legitimate manner. Ṣùgbọ́n ó mú ọ láti wá oúnjẹ lọ́nà tí ó tọ̀nà. When you have not taken water, you are thirsty. Nígbà tí o kò bá tí ì mú mi, òǹgbẹ a máa gbẹ. That desire to drink water is not a sin. Ìfẹ́ láti fẹ́ mu omi yìí kìí ṣe ẹ̀ṣẹ̀. That doesn't lead you to steal if you are not normally 18. Eléyìí kò mú ọ lọ láti jalè bí o kìí bá ṣolè. It makes you to look for that water you want to drink in a legitimate and normal proper manner. Yóò mú kí o wá omi tí òǹgbẹ rẹ̀ ń gbẹ ọ láti mu ní ọ̀nà tí ó tọ̀nà tí ó sì yẹ. Now the hunger, the thirst, as well as the desire to get married, they are all the same, because we're created naturally like that to have that desire. Òǹgbẹ àti ebi tàbí ìfẹ́ láti fẹ́ ṣe ìgbéyàwó, ó jẹ́ ohun tí ó dára nínú wa, nítorí pé bí a ṣe dá wa mọ́ ni. As we satisfy the hunger that we have, the thirst that we have, so there is a legitimate way to satisfy the desire, the strong passion we have for getting married. Bí a ṣe ń tẹ́ òǹgbẹ àti ebi ọkàn wa lọ́rùn, nígbà tí ebi bá ń pa tàbí tí òǹgbẹ bá ń gbẹ wá, bákan náà ni ìfẹ́ wa láti ṣe ìgbéyàwó, ọ̀nà wà láti tẹ́ lọ́rùn ọ̀nà tí ó sì tọ̀nà ni. In Hebrews chapter 13. Nínú ìwé Hebrews orí kẹtàlá. Verse 4. Ẹsẹ̀ ìkẹrin. Marriage is honorable in all. Kí ìgbéyàwó kí ó lé ọlá láàrin gbogbo ènìyàn. Now you see, in the Greek version of the Bible, which is the original. Nínú èdè Greek tí a fi kọ Bíbélì. The word is, it's not in the original Greek. That is why you find the is in a different type of lettering, italics, in the English Bible. It just says in the original, marriage,
honorable in all men. Ki ele ti o be re ti akosibe ko si ninu akosile re ninu ede Greek sugbon ohun to wa nibe ni pe igbeyawo lola laarin gbogbo eniyan. It is something that brings joy and excitement. O je ohun to mu ayo ati iwuri wa. And the apostle is telling us marriage honorable among all men. Apostle is so fun wi pe igbeyawo lola laarin gbogbo eniyan. And so your desire to get married is legitimate, is proper, is scriptural. Nitori na ifenu re lati se igbeyawo o je ohun ti o tona ti o dara to si ba iwe mimo mo. But there is a proper way of getting that need satisfied. Sugbon ona wa ti o ye lati mule ti ani ilorun. There is a proper way of getting the husband or getting the wife. Ona kan wa ti o dara ti o le fi ri oko tabi aya ife. You know, he says marriage is honorable in all and the bed undefiled. O wi pe igbeyawo ki o lola laarin gbogbo eniyan ki akete re si je alaileri. Now if you do not know the teaching of the Bible, bi o ko ba mo eko inu bibeli, you will destroy yourself. Wa para re run. You know, if it's every time you feel like eating, you go to the side of the road and then pick up the bread somebody threw down, you would have been dead by now. Bi o ba je pe ni gbogbo igba te bi ba n pa o ni wa kan ma wo onje kiri wa ri bread kan ti enikan se so si e ba ona wa mu wa je wa ti ku. If it is every time you feel thirsty, you just see some, you know, erosion of the rain in the gutter, and because you feel thirsty, you don't have common sense, you can't see that that thing is dirty, you can't see it is not good. Every time you are thirsty, you just you know, with your hand just take the erosion and begin to drink, you will not be here this afternoon. To ba je pe gbogbo igba ti o je pe ongbe ba nbe o ni kete to ba ti ri agbara ojo ninu gutter ni wa bere sibe o ko si ni lo lakaye re lati ri pe omi o le ri ko se mu wa si towo bo wa be si ma mu to ba se be ni ko ni wa ni loni. If it is every time somebody offended you and you felt the urge within to beat that person, it's every time you yielded to that desire from within, you would have been a prison yard. To ba je pe gbogbo igba ti eniyan ba se o ni wa ma je ipesi nkan na ti o ru ninu re lati lu eni na to ba je pe be ni o nse ni o ba wa logba iwon loni. And if it is every time your body tells you that you need to get married, you just see any lady anywhere and you meet with the lady, you will catch disease and you lose the kingdom of God. To ba si je pe gbogbo igba ti ara re n so fun ni pe onilo obirin onilo ati feyawo ni o wa si ba odomobirin kan pade nita ni o si ba lopo ara re iba ti baje o ba si ti karun loni. Your food is good, but let your eyes tell you what type of food to eat. Ounje dara sugbon je ki oju re so iru ounje ti wa je fun. Water is good to drink to quench your thirst, but let your mind, your senses tell you when it is good to take the water. Omi dara lati mu ni tooto nigba ti ongbe ba nbe o, sugbon je ki lakaye re ati ogbon ati oye re ki o so fun o iru omi ti o ni lati mu. Dirty water will destroy you. Omi to le ri yo pa orun. Bad food will destroy your health. Ounje ti ko dara yo ba ilera re je. And women that come into your life without being directed by God, they have strangled you. Awon obirin ti o si ti wo inu aye re lai je pe Olorun lo to ipa se won si ona re won yo pa orun. Marriage is honorable in all and the bed undefiled. Ki igbeyawo ki o le ola laarin gbogbo eniyan ki akete re si je alaileri. But all mongers and adulterers God will judge. Nitori awon agbere ati awon panṣagale Olorun yo dalejo. I just told you now that the desire to want to get married is natural. We are created like that. Mo sese so fun yin toni sisin ni wi pe igbeyawo je nkan ti ati damo wa ifenu wa lati se igbeyawo je nkan ti adamo wa. In the animal kingdom, there is also the desire to satisfy that same urge in the body. Ninu awon eranko papa ife lati le ti ara won yin lorun o tun be nibe. The goats and the sheep and the dogs and the hens, the chicken wherever at home, they also meet together. Ewure aguta ati awon adiye ati awon nkan osin ti ani lile awon na nti ara won lorun lona yi. But they have no church and they have no Bible. Sugbon won ko ni church, won ko si ni bibeli. You look at animals. Iwo wo eranko. If they are hungry, bi ebi ba npa won. On the side of the road, legbe ona, they begin to smell. Ni won bere si ma fi mu gborun. And then they eat it on the side of the road. Won a si je nkan ti won fe je leba ona. You don't do that. O ki se be. When they feel thirsty, nigba ti ongbe ba ngbe won, anywhere they see water, ibikibi ti won ba ti ri omi, do not know the owner of the bucket of water. That's not their business. They are animals. Won ko mo eni ti o ni koroba omi eleyi ko kan won nitori pe eranko ni won. What they know is they are thirsty. This is water. Link them together. Ohun ti won mo ni pe
ògbẹ́ngbẹ́ wọn omi nìyí so méjèèjì pọ̀. Have you ever seen the chickens around your yard? Ǹjẹ́ o ti rí àwọn adìyẹ ní àgbàlá ilé rẹ bí? When they also feel the same desire that the male should meet with the female, they start chasing one another. There is no teaching. They have no church. We can't blame them after all, they are animals. Nígbà tí nǹkan tó bá ń dìde sókè nínú wọn láti pé kí orí abo ni wàá bẹ̀rẹ̀ sí ni wọn tún máa lé ara wọn káàkiri. Wọn kò ní ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ ni wọn kò ní bíbélì, wọn kò ní ìkọ́ni kankan. If you eat like animals, you should cry. Bí o bá ń jẹun bí ẹranko, o yẹ kó káwọ́ lérí, kó máa sọ. If you drink water like animals, you ought to cry. Bí o bá ń mumi bí ẹranko, o yẹ kó máa sọkún. And if you are following women about like animals, no shame, no sense, no understanding, no choice at all, you see the person and then you are chasing after the person, you don't think, who is this fellow? Is this the will of God? And you just go to ladies or ladies go to men like animals, that there is no teaching of the word of God, no standard at all, we ought to feel ashamed. Bí o bá jẹ́ pé ní kété tí o bá ti rí obìnrin ni wàá bẹ̀rẹ̀ sí máa lé káàkiri bí àwọn adìyẹ àti ẹranko ṣe ń lé ara wọn káàkiri, tó jẹ́ pé o kò nílò làákàyè rẹ, o kò nílò ojú rẹ, o kò nílò ọgbọ́n rẹ, o kò sì ní lo nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run wí, ni wàá bẹ̀rẹ̀ sí máa tẹ̀lé káàkiri bẹ́ẹ̀, tàbí tó jẹ́ pé obìnrin náà ni yóò máa wá ọkùnrin kiri bẹ́ẹ̀. O yẹ ki iru eni be ki o kawo lori ko ma so kun ni. Oh no, I'm persuaded of better things for you. You can't do that. That's why you are here this morning. Mo ni idaniloju awon ti o dara ju eyi ni lo fun o. Mo mo wipe idi re ni to fi wa ni idaniloju. There is something in you saying, I want to know the will of God. I want to know the proper way for marriage. That's why you came this day. Nkan kan be ninu re ti o n ru soke to si nke wipe mo n fe mo ife Olorun, mo n fe mo ilana Olorun nipa igbeyawo. Eredi to fi wa ni laaro yi. Let me tell you, God has so created us with self control. Je ki n so fun o, Olorun ti da wa to bege to je pe a le kura wa ni janu. That when you are going, you see food, if you don't want to eat it, even though you are very very hungry, God has created us in such a way you can control yourself. Pe nigba to ba nlo to ba ti re lo loju ona bi ebi ba ti le npa to si ri ounje loju ona nibe wa ku ara re ni janu ko ni je ounje na. How many times you as a believer you have seen alcohol and the devil said, why not sit at it and drink? Igba melo ni iwo gege bi onigbagbo ni o ti ri oti ti Yesu si nso fun pe kilode to joko die ki o si mu die ninu re. But the grace of God kept you. Ṣugbọn ore ofe Olorun pa omo. How many times you have seen food but in a wrong place and you wanted to eat but the spirit of God checked you? If God is able to control us on that area, I believe he's able to control us on this area. Igba melo ni o ti ri ounje ti ebi si n pa o, ṣugbọn ti emi Olorun ti o to da o duro pe ma se je ounje na, mo gbagbọ pe bi Olorun bi o ba le se akoso wa ki o si dari wa ni ona yi, ni ona ti igbeyawo yo dari wa pelu. Don't think I am too weak. Ma se lero pe mo je alaare. You are not weak, you are only thinking you are weak. Alaare ko ni o, iwo lo n lero be. You are different from animals. O yato si eranko. Eating at the right time, drinking at the right time, sleeping at the right time, washing your clothes at the right time, controlling yourself in every area of your life. I believe you can control yourself in this area as well and follow the perfect will of God. O n jeun ni akoko ti o ye, o n mumi ni akoko ti o ye, o n sun ni akoko ti o ye, o n foso re ni akoko ti o ye, o n gbogbo ti o ye fun lati se ni o n se ni akoko ti o ye. Bi o ba le ko ara re ni ijanu ni awon ona won yi, o da mi loju pe nipa ti igbeyawo yi pelu o le ko ara re ni ijanu. Now when we talk of marriage, you must know the will of God. Nigba ti a ba soro nipa igbeyawo, o gbodo mo ife Olorun. Then you must ask me, who is eligible for marriage? Wa le be lowo mi pe ta leni gan to ye lati sigbeyawo. You heard me when I was making announcement that some teenagers are here, some school boys are here, and they should go to the children's section. Now some of them are still here because we said next Sunday. Can they now say that since we're preaching on marriage, they go back home and the 13-year-old boy will say, mommy, isn't that a wonderful message today? I'd be wanting to discuss that with you. Can I marry Janet in the other living in the other place that is 12 years of age? Mommy, isn't that wonderful? Àwọn àṣẹṣẹ ṣe ìfilọ̀ tán ni nísinsìnyí pé àwọn tí wọ́n sì jẹ́ ọ̀dọ́ tí wọ́n jẹ́ ìpẹ́ rẹ̀ láàrin ọmọ ọdún mẹ́tàlá sí mẹ́ẹ̀ẹ́dógún wípé kíláàsì tí wọn yóò wà fún ọ, ṣùgbọ́n tí wọ́n wà ní nísinsìnyí tí wọ́n sì ń gbọ́ ẹ̀kọ́ nípa ti ìgbéyàwó tí à ń ṣe nísinsìnyí, kí wọ́n wá délé tán, kí wọ́n sì máa sọ fún ìyàwó wọn wípé ìyá mi, ó kò wá rí pé ìwásù ní àgbàyanu ni nípa ìgbéyàwó, kí ló ti rò nípa jì níná, ṣé kò wá yẹ kí n fẹ́ ni, kí wọ́n sì wá bẹ̀rẹ̀ sí máa sọ irú àwọn nǹkan bẹ́ẹ̀. And then maybe mommy says, well, since the Bible is for everybody. Bóyá ìyá náà wá wípé níwọ̀nba tí bíbélì ti wà fún gbogbo ènìyàn. Marriage is honorable in all. Kí ìgbéyàwó kí ó lọ́lá láàrin gbogbo ènìyàn. When they begin to make arrangement. Kí wọ́n wá bẹ̀rẹ̀ sí máa ṣe ìmúra sílẹ̀. And this 14-year-old boy. Ọ̀dọ́mọkùnrin tó jẹ́ ọmọ ọdún mẹ́rìnlá. Approaches the 12-year-old girl. Tí ó lọ ń bá ọ̀dọ́mọbìnrin ọdún méjìlá. And the parents happen to be Christians. Tí àwọn òbí wọn sì jẹ́ Christian. And they had the teaching of the word of
God here. Wọ́n sì gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní. And they just finish everything within this July. Wọ́n sì parí gbogbo rẹ̀ ní oṣù kejì ọdún yìí. And they bring the announcement to us. Wọ́n sì mú ìfilọ̀ rẹ̀ tọ̀ wá. Then we come here. Àwa sì wá sí yìí. And we say now listen to this important announcement. A sì wí pé tẹ́tí sí ìfilọ̀ pàtàkì yìí. That this boy in secondary 2 and this girl in primary 6, they have decided together and their parents have agreed with them, and who are we? To go against them. They are getting married, you know, the first Saturday of August. Won't we praise the Lord? Pé àwọn ìṣín méjì wọ̀nyí wọ́n fẹ́ à ń ṣe ìfilọ̀ ìgbéyàwó wọn. Ipé ìṣin eléyìí tó wà ní kọ́lẹ́jì yìí àti eléyìí tó wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìwé kẹfà yìí. Wọ́n fẹ́ ṣe ìgbéyàwó, wọ́n sì ti rí òbí ara wọn, wọ́n sì ti yanjú gbogbo rẹ̀. Ní ọjọ́ Sátidé kìíní tó bẹ̀rẹ̀ oṣù kẹjọ ọdún ni a ó ṣe, kí a sì máa wí pé ẹyin Olúwa fún wọn. You know what I'm saying? I'm saying that before you get married, you need to be matured in your body. Tí mò ń sọ wípé kí o tó gbé ìgbésẹ̀ láti ṣe ìgbéyàwó, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti bàlágà nínú ara rẹ̀. You must have grown to a particular age before you can plan that you say you are getting married. O ní láti dàgbà dé ọjọ́ orí kan kí o tó lè máa gbèrò wípé wàá ṣe ìgbéyàwó. Then also you must be materially prepared before you can get married. Kí o tó ṣe ìgbéyàwó pẹ̀lú, o ní láti ní àwọn nǹkan tí ọ̀dọ́mọkùnrin máa ń ní. Now my brother, my sister, what we're just saying is that when you get married, you need a bed to sleep on. Ohun tí à ń sọ ni pé arákùnrin tàbí arábìnrin nígbà tó bá sọ pé òun múra láti ṣe ìgbéyàwó, o ní láti ní àkété èyí tí òun fi ń sùn. You need perhaps a mattress. You need some other things you want to use in the house. O sì nílò tìmùtìmù tí a ń gbé sí orí àkété tàbí àwọn nǹkan mìíràn tó jẹ́ ohun èlò inú ilé. You need a well-equipped kitchen that you are going to cook in. O nílò ilé ìdáná tí àwọn ohun ìdáná tí ó wà níbẹ̀ àti àwọn nǹkan tí a fi ń gbọ́njẹ. You need constant supply of money because you know the wife is going to eat and you are going to eat. O nílò ìpèsè owó déédéé nítorí pé ìyàwó rẹ àti ìwọ pẹ̀lú yóò jẹun. There will be financial responsibilities in your marriage. Ojúṣe ìnáwó yóò wà nínú ìgbéyàwó rẹ. Accommodation will be very important. Ilé gbígbé yóò ṣe pàtàkì. And so if you are not materially prepared, how can you say you want to get married? Nítorí náà nípa ti ohun ìní bí o kò bá ti múra sílẹ̀, báwo ni wàá ṣe sọ wípé o fẹ́ ṣe ìgbéyàwó? If you are not matured in your body, how can you say you are getting married? Bí o kò bá ti bàlágà nípa ti ara nínú ara rẹ, báwo ni wàá ṣe sọ wípé o fẹ́ ṣe ìgbéyàwó? Now please permit me to read Matthew chapter 19. Gbà mí láyè láti ka Matthew orí kọkàndínlógún. In verse 12. Ẹsẹ̀ ìkejìlá. For there are some eunuchs which were so born from their mother's womb. Àwọn ìwẹ̀fà mìíràn ń bẹ tí a bí bẹ́ẹ̀ láti inú ìyá wọn wá. Now this is Jesus talking to us as the creator, he knows all things. Jésù ló ń bá wa sọ̀rọ̀ yìí, ẹlẹ́dàá ni ó mọ gbogbo. He says that not all people who are complete facially are actually complete bodily. Think about it. Ó wí pé kìí ṣe gbogbo àwọn tí ó pé ṣánṣán lójú tí ojú wọn dára tó dára tó fanimọ́ra ni ó dára ni ó pé ṣánṣán nínú ara wọn. You know there are times when instead of having 10 fingers, somebody has 9 fingers. Ó mọ̀ pé ìgbà mìíràn wà tó jẹ́ pé kàkà kí ẹnìkan kí ó ní ìka mẹ́wàá tí ó ní mẹ́sàn-án. You know there are times instead of having 10 toes, somebody may have only 8 toes. Ó mọ̀ pé ìgbà mìíràn wà tó jẹ́ pé kí ènìyàn ó yẹ kí ènìyàn ní ìka ẹsẹ̀ mẹ́wàá ṣùgbọ́n tí ó ní mẹ́jọ péré. As you can lose your finger, you can lose your toe, you can lose the hair of your head, so you can lose any other part of the body. Bí o ṣe lè pàdánù ìka ẹsẹ̀ rẹ tàbí ìka ọwọ́ rẹ tàbí irun orí rẹ, bákan náà ni o lè pàdánù ẹ̀yà kankan nínú ara rẹ. In marriage, there is the necessity that your body is all right. Nínú ìgbéyàwó, ó ṣe dandan wípé kí ara rẹ pé ṣánṣán. On the side of the lady and on the side of the man. Níhà ti ọkùnrin, níhà ti obìnrin pẹ̀lú. And if there is any lack in your body, God can do all things, but let him do it before you call that woman into the house. Bí àìpé kan bí ó bá sì ń bẹ nínú ara rẹ, ìwọ dúró ná nítorí pé kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe, jẹ́ kí ó yanjú rẹ̀ ná kí ó tó pé obìnrin nì sínú ilé. Because you know after you have got married. Nítorí o mọ̀ pé lẹ́yìn tí o bá ti ṣe ìgbéyàwó tán. You are born a eunuch and you cannot perform the thing that you ought to do with your wife after you have got married. And now after the marriage, and then you are just looking at your wife and your wife is looking at you, and then your wife says, well, are we not husband and wife? And then you say yes, but you see actually I have lost something, and because of that it's impossible to actually meet together. We shall be praying. Why didn't you tell me that before we got married, so I know I'm marrying a eunuch?
Ìwẹ̀fà yìí ó yẹ kí ó ti yanjú nǹkan yìí kí ó tó di pé ó dáwọ́lé ìgbéyàwó nítorí pé bí kò bá dáwọ́lé tí kò lè sọ fún obìnrin nígbà tí obìnrin bá délé tán tí èyí ọkùnrin tí kò lè ṣe bí ọkùnrin ṣe yẹ kí ó ṣe sí obìnrin bóyá nígbà tó délé tán ni wọ́n á bẹ̀rẹ̀ sí ń wojú ara wọn tí èyí obìnrin wá sọ pé ọkọ mi kọ́ ni ọ́ ni bẹ́ẹ̀ ni ọkọ rẹ ni mí ṣùgbọ́n ohun tó wà níbẹ̀ ni pé mo ti sọ ara mi nù kí ló dé tí o kò sọ fún mi tẹ́lẹ̀ ni jẹ́ kí a máa gbàdúrà ọlọ́run máa ṣe. And you know a problem will start immediately the first day of the marriage. O sì mọ̀ pé ní ọjọ́ náà tí wọ́n bá ní wọ́n ṣe ìgbéyàwó yìí ni ìṣòro yóò bẹ̀rẹ̀. But may be the woman that has a problem in the body. O lè jẹ́ obìnrin ló ní ìṣòro nínú ara rẹ̀. Now you go to God first. God can do all things. With God nothing shall be impossible. Ìwọ kọ́ lọ bá Ọlọ́run náà nígbà tí o bá bá Ọlọ́run pẹ̀lú Ọlọ́run gbogbo ní ṣíṣe kí o jẹ́ kó yanjú rẹ̀. But don't take a man into that bondage of marriage when you cannot fulfill the responsibility of marriage bodily. Ìwọ má kó èyí ọkùnrin sínú wàhálà àti ìyọnu ìgbéyàwó yìí nígbà tí o kò lè tẹ ìgbéyàwó yìí lọ́rùn nípa ti ara. I'm talking of those who are still planning the marriage, but those who have done it already, there is solution for every problem. Mo ń sọ fún àwọn tí ó ń gbèrò láti ṣe ìgbéyàwó ṣùgbọ́n fún àwọn tí ó ti ṣe é náà ọ̀nà àti yanjú ìṣòro náà tún bẹ. Now the desire is within you or the desire is within the woman to want to get married. Àníyàn láti ṣe ìgbéyàwó yìí ó ń bẹ nínú rẹ tàbí ó ń bẹ nínú èyí obìnrin. And we have said we don't do it like the worldly people do it. A sì ti sọ wípé a kìí ṣe bí àwọn ènìyàn inú ayé ti ń ṣe. Now what will you do? Kí ni wàá ṣe nígbà náà? You want to get married. O fẹ́ ṣe ìgbéyàwó. Now you have been prepared spiritually. You are saved. You are a child of God. O ti múra sílẹ̀ nípa ti ẹ̀mí, o ti di àtúnbí, o ti di ọmọ Ọlọ́run. Are you saying somebody who is not a child of God cannot get married? Ṣé wọ́n á sọ wípé ẹni tí kò tíì di ọmọ Ọlọ́run kò lè ṣe ìgbéyàwó? No, I'm not saying that at all. Rárá, n kò sọ bẹ́ẹ̀. But those people don't come. Ṣùgbọ́n àwọn ènìyàn bẹ́ẹ̀ kì í wá. They can't get married in the way of God. Wọn kò lè ṣe ìgbéyàwó lọ́nà ti Ọlọ́run. They have even married long ago. Wọ́n tilẹ̀ ti ṣe ìgbéyàwó lọ́dún tó pẹ́ sẹ́yìn. And some of them don't even want to get married. Àwọn mìíràn nínú wọn pàápàá kò tilẹ̀ fẹ́ ṣe ìgbéyàwó. Why do they want to get married? Kí ló dé tí wọ́n ṣe fẹ́ ṣe ìgbéyàwó? If they need a prostitute, they know the downtown purpose where the prostitutes are. So what's the marriage problem to them? Tí wọ́n bá mọ àwọn kọ̀rọ̀ ibi tí àwọn aṣẹ́wó gbé wà nígboro, kí ni wàhálà ìgbéyàwó tún já mọ́ fún wọn? There's one girlfriend in Lagos here. Ọ̀dọ́mọbìnrin abánidẹ́sẹ̀ pọ̀ kan wà Lékòó. And that girlfriend is already giving him children and he's already cooking, he's already washing his clothes. Why does he want to get married? Ẹni tó ń bá ọ̀dọ́mọbìnrin tó ń bá dẹ́sẹ̀ pọ̀ yóò ti ń bímọ fún bá fọṣọ rẹ̀ òun ṣe oúnjẹ fún un kí ló tún wá nínú ìgbéyàwó. He has one in London. Ó ní ọ̀kan ní London. Has one in America. Ó ní ọ̀kan ní America. Has one in Enugu when he goes there. Ó ní ọ̀kan ní Enugu nígbà tó bá rìnrìn àjò lọ bẹ̀. The people of the world are not interested. Àwọn ènìyàn inú ayé kò fẹ́ kò fún ọ. It's only when eventually somebody forces them, they say okay, you come in out of the 10 of you come in and you 9 don't worry, the only difference is the wedding ring anyhow. Nígbà tí ẹnìkan ṣo tó bá wá ń yọ wọ́n lẹ́nu ni wọ́n á wá sọ pé kò burú ìwọ wọlé wá. Ẹ̀yin mẹ́sàn-án tí ẹ kù láàrin àwọn mẹ́wàá wọ̀nyí, ẹ má tilẹ̀ yọra yín lẹ́nu nítorí pé ṣé òrùka ìgbéyàwó ni òun náà ló ṣe pàtàkì fún màá. For you as a believer, what do you do? Ṣùgbọ́n fún ìwọ gẹ́gẹ́ bí onígbàgbọ́, kí ni wàá ṣe? And that is what we are looking at right now. Òun náà ni a sì ń ṣe àyẹ̀wò rẹ̀ nísinsìnyí. The desire is inside you to get married. Àníyàn láti ṣe ìgbéyàwó náà ń bẹ nínú rẹ̀. Inside the brother, inside the sister, inside the man or the woman. Nínú arákùnrin, nínú arábìnrin, nínú èyí ọkùnrin tàbí obìnrin. What is the next step you will take? Kí ni ìgbésẹ̀ tó kàn tí wàá gbé? Isaiah chapter 46 verse 10. Isaiah orí 46:10. Ẹsẹ̀ ìkẹwàá. The last part of verse 9 says, I am God and there is none like me. Ipa tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ ìkẹsàn-án wípé èmi ni Olúwa kò. Isaiah orí 46:50 ẹsẹ̀ ipa tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ ìkẹsàn-án. Èmi ni Ọlọ́run, kò sí ẹni tí ó dàbí èmi. And verse 10 says, declaring the end from the beginning. Ẹsẹ̀ ìkẹwàá sì sọ wípé ẹni tí ń sọ òpin láti ìpilẹ̀ṣẹ̀ wá. And from ancient times, the things that are not yet done, saying, my counsel shall stand, and I will do all my pleasure. Àti nǹkan tí kò tíì ṣe láti ìgbàanì wá wípé ìmọ̀ mi yóò dúró, èmi ó sì ṣe gbogbo ìfẹ́ mi. I've told you cannot know everything today. Mo ti sọ fún ọ pé gbogbo rẹ̀ kọ́ ló lè mọ̀ lónìí. So don't be in a hurry to know everything that has to be known. Nítorí náà má ṣe jẹ́ kí ojú kan ọ láti mọ gbogbo nǹkan tó yẹ kọ́ láti mọ̀. Because some brothers are looking at me and they are saying, bro is going to 10:30, talk fast. Nítorí pé àwọn arákùnrin mìíràn ń wò mí pé aago mẹ́wàá àbọ̀ tí n fẹ́ lù nísinsìnyí ẹjọ́ ẹ sọ̀rọ̀ kankan. Or do you mean that you are going to stop in that place? Aren't you going to tell us everything today so that tomorrow I
apply the sin, and on Tuesday I just tell my brother, praise the Lord, the message of Sunday has worked. Nigba to ba di ojo isegun pe arakunrin mi e ba mi yin oluwa mo ti ri nkan igba ninu igbeyawo eko igbeyawo ti ako. You won't understand this, but I'll tell you. Oye yi ko ni yo sugbon ma so fun. In the kingdom of God, ninu ijoba Olorun, the slower you are, the faster you get to your destination. The faster you are, the later you get to your destination. Bi o ba se nlo pele ni pele to be ni wa se tete de ibi ti o nlo sugbon bi o ba se kanju si be na ni o se pe o si. Look at all those people who are in a hurry. E wo awon to nkanju, those of us who are slow, we have met them and we have gone beyond them. Awati an lo ni pele pele ati ba won asiti koja won. Look at the people who are impatient. Iwo wo awon alai ni suru. Who want to do everything today today? Won be se nkan loni loni. Those of us who are patient. Awati ani suru. We have met them, we have gone beyond them. Ati ba won lona asiti koja won. Have you seen that man that was in a hurry to get money, get rich quick? Nje o ti ri okunrin ni to n ti o e ti o n kanju lati tete lowo. Has he got the money? Nje o ti lowo na? No, he is now in prison. Rara o wa ni tubu ni. Look at the people who are walking slowly and slowly. Are they rich now? Many of them are getting rich. Wo awon ti o nlo pele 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 nje won loro nisisin wo won won ni. Now that you have known you want to get married as a man, as a woman, nisisin ti o ti mo fe se igbeyawo gege bi okunrin tabi obinrin, how are you going to get the person you want to marry? Bawo ni wa se ri eni ti o n fe fe? How will your mother help you? Bawo ni iya re yo se ran lowo? Your father help you? Baba re ko. How will your friends help you? Bawo ni awon ore re yo se ran lowo? God says, I am God and there is none like me. Olorun wi pe emi ni Olorun ko si si eni to dabi emi. You can't compare our parents with God. O ko le fi awon obi wa we Olorun. You cannot compare our friends with God. O ko le fi awon ore wa we Olorun. They do not know what is going to happen tomorrow. Won ko mo ti yo sele lola. Our friends may push us into it. Marry so and so, marry so and so. When the trouble comes and you go to them, they will say, well, I only told you what's in my mind. Who can know tomorrow? Awon ore wa won le ma won le awon ore re won le ma ti o wi pe fe lagbaja fe la ka segbe nigba ti o ba fe tan ti wahala ba si wa ti ba wi pe ah ore mi wo we wahala ti e ko mi si ah mo kan so fun won ni mo kan fun won ni amoran temi gege bi ore re e ta lo mo la. The matchmakers may be coming to you, haven't you seen so and so, haven't you seen so and so, and then they match you together, you marry, and then after 2 months, after 1 year, there is problem. You come back to the matchmaker, you say, look at this, everybody has problem, I didn't know that is how it will look. Who knows tomorrow? Asonipo nigba ti o ba so wipe lagbaja nko la ka segbe nko e bara yin mo ti e ba fe ra yin to wa so yin po tan leyin osu meji tabi odun kan ni wahala wa yoju o wa lo ba eni to so yin po yi pe awon nkan to sele mo kan isoju se temi ni ta lo mo la sa ma yanju e. God says, I am the one declaring the end from the beginning. Olorun so wipe emi ni tin emi eni tin so pin lati ipile se wa. You know, God does not go into the marriage with you. O mo pe bi Olorun ko ba o lowo ninu igbeyawo. Marriage has many problems and responsibilities. We cannot be telling you these are problems in marriage. You know them already. Hidden forces or sin forces in marriage are about those. The problems of in-law in marriage. Sometimes problem of childlessness in marriage. Sometimes you don't understand one another in marriage. And when those problems come, God will say, why didn't you come to me? I would have told you. Ṣùgbọ́n nígbà tí àwọn ìwàhálà wọ̀nyí bá yọjú tí o sì wá wípé kí ló dé tí eléyìí kò yanjú tẹ́lẹ̀, Ọlọ́run á sọ pé kábíyèsí ti tọ̀ mí wá ni ìbá ti sọ fún ọ. Before God chooses a person for you to marry, he considers your life, he considers your future, he considers everything that will make you happy before he will tell you, my daughter, my son, this is my will for you. Ki Olorun ki o to yan enikan fun o ninu igbeyawo yo ti gba igbe aye re ro ojo ola re ati awon nkan ti yo ma sele yo ti gba gbogbo re ro ki o to so wi pe omo mi okunrin tabi omo mi obinrin eni ti mo yan fun ni. He is the one that knows what will happen tomorrow. Oun lo mo ohun ti yo sele lola. And he is the one we should go to in prayer. Oun si ni ani lati to lo ninu adura. Don't be in a hurry. Ma je ki oju kan o. Don't be impatient. Ma se je alai ni suru. This much we have known today. Eleyi ti a ti mo loni yi. Let's stick to it. E je ki a dinu. Let's ask God. E je ki a beere lowo Olorun. Who do you want me to marry? Ta lo n fe ki n fe? And in Proverbs chapter 18. Ninu iwe owori kejidinlogun. Verse 22. Ese ikejilelogun. The Lord himself will guide. Oluwa funra re yo to ni. Whoso findeth a wife findeth a good thing and obtaineth favor.
of the Lord. Ẹnikẹ́ni tó rí aya fẹ́, ó rí ogun rere, ó sì rí ojú rere lọ́dọ̀ Olúwa. In Proverbs 19 verse 14. Nínú ìwé òwerí kọkàndínlógún ẹsẹ̀ ìkẹrìnlá. Houses and riches are inheritance of fathers, and a prudent wife is from the Lord. Ilé àti ọrọ̀ ni ogún àwọn baba. Ṣùgbọ́n àmòye aya láti ọ̀dọ̀ Olúwa wá ni. From the Lord. Láti ọ̀dọ̀ Olúwa wá ni. From the Lord. Láti ọ̀dọ̀ Olúwa wá ni. Don't marry except from the Lord. Má ṣe fẹ́ ẹnikẹ́ni láì ṣe pé ó bá ti ọ̀dọ̀ Olúwa wá. Planning marriage and you want to have a happy home, a happy marriage. Go to the Lord in prayer. Mo gbèrò àti ṣe ìgbéyàwó, ìwọ tọ Olúwa lọ nínú ìgbéyàwó kí o bá lè ní ilé tó tòrò tí ó sì láyọ̀. Proverbs chapter 31 verse 10. Òwe orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹwàá. Who can find a virtuous woman? Ta ni yóò rí obìnrin oníwà rere? Who can find a virtuous woman? Ta ni yóò rí obìnrin oníwà rere? Not those who search in society. Kì í ṣe àwọn tó ń wá kiri láwùjọ. Not those who talk to their friends. Kì í ṣe àwọn tó ń bá àwọn ọ̀rẹ́ wọn sọ̀rọ̀. Not those who employ the full-time matchmakers to choose for them. Kì í ṣe àwọn tó ń wá asonipọ̀ nínú ìgbéyàwó láti so wọ́n pọ̀. Who can find a virtuous woman? Ta ni ó lè rí obìnrin oníwà rere? Not those who are looking by the sight of their eyes, because they are possible. Paul says, we walk not by sight, we walk by faith. Kì í ṣe àwọn tó ń yàn nípa àwọn nǹkan tí wọ́n fojú rí, nítorí apostle ni wípé àwárìn kì í ṣe nípa rírí bí kò ṣe nípa ìgbàgbọ́. Who can find a virtuous woman? Ta ló ní rí obìnrin oníwà rere? I mean, where God has hidden them. Ẹni ibi tí Ọlọ́run ti fi wọ́n pamọ́ sí. Where they are abiding under the shadow of the Most High God, who can find them? Níbi tí wọ́n jókòó lábẹ́ òjìji Olódùmarè. Where they are in the records of God in the book of life, who can find them? Níbi tí a ti kọrúkọ wọn sílẹ̀ nínú ìwé ìyọ Ọlọ́run, ta ló lè rí wọn níbẹ̀? Not those who are not saved, unbelievers. Kì í ṣe àwọn tí kò tíì di ẹni ìgbàlà, àwọn aláìgbàgbọ́. Unbelievers do not know how to find a virtuous woman. Àwọn aláìgbàgbọ́ wọn kò mọ bí a ti rí obìnrin oníwà rere fẹ́. Those who cannot pray. Àwọn tí kò lè gbàdúrà. Those who just come. Àwọn tí ó kàn wá. And they discuss with their friends. Wọ́n sì bá ọ̀rẹ́ wọn sọ̀rọ̀. Why are you discussing with your friends? Kí ló dé tó fi ń bá ọ̀rẹ́ rẹ sọ̀rọ̀? He himself, if he knew the right thing, would have got married. Fúnra rẹ̀ tó bá mọ nǹkan tó tọ́ ni ìbá ti ṣègbéyàwó. It's just that even those who have got married, they didn't tell you their mind. They too made mistakes. Àwọn tó ti ṣègbéyàwó wọn kò sọ èrò wọn fún ọ ni. Àwọn pẹ̀lú ń ṣe àṣìṣe. But who can find a virtuous woman? Ṣùgbọ́n ta ni yóò rí obìnrin oníwà rere? Those who can pray. Àwọn tó lè gbàdúrà. Those who can wait upon the Lord. Àwọn tó lè dúró de Olúwa. Those who are very close to the Lord, they are already saved, and they know that whatever they want that is going to do them good, it will come from the hand of the Lord. Àwọn tí yóò súnmọ́ Olúwa tímọ́tímọ́ tí wọ́n ti di àtúbí, tí wọ́n sì dúró de Olúwa, wípé ohunkóhun tí yóò bá dára yóò ti ọ̀dọ̀ Olúwa wá. Can your mother, can your father in the village find a virtuous woman for you? Ǹjẹ́ bàbá rẹ tàbí ìyá rẹ tó wà nílùú yín, ǹjẹ́ ó lè yan obìnrin oníwà rere fún ọ? How can they? The best place they can go is to the idol, and ask the idol, can the idol find a virtuous woman for you? Bọ́ọ̀ ni wọn yóò ṣe rí ìfẹ́ fún ọ, nítorí pé nígbà tó bá ní pé wọ́n fẹ́ fẹ́ ìyàwó fún ọ, òrìṣà ni wọn yóò tọ̀ lọ láti pé kí ó yàn fún ọ. Bọ́ọ̀ ni wọn ṣe rí obìnrin oníwà rere? How can your manager find a virtuous woman? Bọ́ọ̀ ni manager rẹ yóò ṣe rí obìnrin oníwà rere? How can people around instruct you and find a virtuous woman for you? Bọ́ọ̀ ni àwọn tó yí ọ̀ká yín, wọn yóò ṣe gbà ọ́ nímọ̀ràn kí wọ́n sì rí obìnrin oníwà rere fẹ́ fún ọ? God says, call upon me. Ọlọ́run wí pé ké pè mí. All the virtuous women in the world, I have them in my record. Gbogbo àwọn obìnrin oníwà rere inú ayé, mo ní wọn lákọsílẹ̀. All the people that are really virtuous, you can't see them, you can't know them. I know them. I know their hearts. I know their intentions. I know their future. I know everything about them. Come and ask me. That's what God says. Gbogbo àwọn obìnrin oníwà rere, mo ní orúkọ wọn nínú ìwé mi. Ìwọ wá bi mí lérè nípa wọn. Mo mọ̀ nípa ìwà wọn, mo mọ̀ nípa ìṣe wọn, mo mọ̀ nípa ọkàn wọn àti èrò wọn. Sáwà bi mí ohun tí Ọlọ́run wí nìyí. Can you by searching on your own find a virtuous woman? Ǹjẹ́ o lè rí obìnrin oníwà rere nípa àwárí tirẹ? No sir. Rárá o. What the people who are walking on their feet from all the streets in Lagos, from Tinubu to Ekoyi, everywhere searching, they don't find on your knees when you don't go anywhere but to go to heaven. On your knees, you find it on your knees. Ohun tí àwọn ènìyàn tí wọ́n ń rìn káàkiri láti Tinubu lọ sí Èkó, tí wọ́n ń rìn káàkiri láti wá nígbà tí wọ́n ń wa lórí ẹsẹ̀ wọn kò rí ìgbà, ṣùgbọ́n olórí ekun rẹ ni wàá ti rí gbà. Have you seen some people that have got married who are believers? Ìjọ ti rí àwọn kan tí wọ́n ṣègbéyàwó tí wọ́n jẹ́ onígbàgbọ́. They are quiet. Wọ́n to God in prayer. Wọ́n lọ bá Ọlọ́run ní àdúrà. They don't move on about having this as friend and this as friend and this as friend. Wọ́n kì í lọ káàkiri kí wọ́n máa yan eléyìí lọ́rẹ̀ẹ́, kí wọ́n máa yan tọ̀hún lọ́rẹ̀ẹ́. They have got married already. Wọ́n ti ṣègbéyàwó. But the people, the brothers who are searching on about. Ṣùgbọ́n àwọn ènìyàn, àwọn arákùnrin tó ń káàkiri. Who go from one zone to the other. Wọ́n lọ láti ẹkùn kan sí òmíràn. In your search, have you found it? Nínú
your interviews with people, have you found a virtuous woman? Thank God. The one that stays only in a place has traveled to heaven and come back. The one that is traveling all about has never left Lagos, has never found a virtuous woman. God will honor the people that are waiting on him. God respects those who respect him. God appreciates those who know they don't know, but God knows, and God will give them what they are looking for. This month, the Lord is going to show us how to find that virtuous woman. After finding the virtuous woman, how to be able to make the approach, how to be able to direct everything till the day of wedding. And after the wedding, to make a mini heaven inside of your house. Today is just the introduction. Take what has been said, and God himself will be providing for you. God is thinking about you. He loves you. He does not want you to make any mistake. Tell God we are blind, but he is seeing. We don't know anything. What do you know? But God knows everything. We don't know tomorrow. We don't know next year. But God knows. Go to God who will declare the end from the beginning to choose for you, and he will choose the proper person for you. Who can find a virtuous woman? Who can find a virtuous man? We can find the virtuous man or the virtuous woman when we go to God in prayer. Talk to God. If you have made mistakes in the past, God will destroy you because of that. If you only repent and say, oh God, forgive me, I know that I'm wrong. Tell God you are sorry for the past. God will have mercy upon you. God will help you. If you have already married and there are problems, take those problems to God. God can change your husband. God can change your wife. He will if you go to him in prayer. He will if you go to him in prayer. Young man, young woman, how can you find the right husband for yourself, for the right wife for yourself? It's so simple. Just go to him in prayer. He will lead, he will guide, he will direct you.